Mo kí ẹ̀yin brọ́dà mi àti ẹ̀yin sísítà mi káàkiri àgbáláyé. Níbí báyìí ni a ti ń gbé àṣà, ìṣe àti ẹ̀sìn ilẹ̀ Yorùbá àti pàápàá jùlọ ní ilẹ̀ Áfíríkà lárugẹ. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún àwọn ìfẹ́ tí ẹ fi ń lò sí wa bí ẹ ṣe ń wo fídíò wa. Fídíò kan káàkiri orí ayélujára níbi tí Former President Olusegun Aremu Obasanjo tí wọ́n ti sọ wípé kí àwọn kábíyèsí wa nílẹ̀ Yorùbá kí wọ́n dìde fún wọn. So fídíò yìí ni mo fẹ́ kẹ́ jẹ́ ká gbéyẹ̀wò ká wá sọ nǹkan kan nípa ẹ̀. Tó bá dẹ̀dẹ̀ ní tó ní nǹkan tó fẹ́ sọ nípa fídíò yìí náà ẹ lè fi sí comment ká lè kẹ́kọ̀ọ́ láti ara yín. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo fídíò náà ká tó wá sọ̀rọ̀ sí i. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ̀yin lọ́balọ́ba orí adé mo kí yín kú jókòó. Ẹ ṣé tẹ́ wà ń bí. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ nǹkan kan. Ibi tí gómìnà bá wà tàbí pírẹsidẹ́ǹtì bá wà kò sí ọba náà ó láti dìde fún gómìnà tàbí fún pírẹsidẹ́ǹtì. Ẹ dìde. Ẹ jókòó. Ẹ jọ̀ọ́ nílẹ̀ káàárọ̀ oòjíire nǹkan méjì là ń bọ̀wọ̀ fún among others. Age, ọjọ́ orí àti ipò. Gómìnà ní ipò tójú tí ẹ ní ọba lọ nígbà tó bá ṣe gómìnà. Tó bá ṣe gómìnà mọ́ even nígbà tí mo ṣe president mo ń dọ̀bálẹ̀ fọba ṣùgbọ́n tí n bá wọ yàrá ọba ó dọ̀bálẹ̀ fún mi. So ẹ jẹ́ kí a gbé àṣà wa ká gbé lárugẹ. Ẹ káàbọ̀ padà láì má gbà yín lákòókò púpọ̀ jù. Ṣé rí lóòótọ́ nílẹ̀ Nàìjíríà ṣe mọ̀ pé constitution ni wọ́n fi ń darí orílẹ̀-èdè tó dẹ̀ jẹ́ wípé orílẹ̀-èdè Nàìjíríà kò lè sọ wípé báwo ni ti tòun ṣe máa jẹ́ tí ò ṣe ní lo constitution. So nílẹ̀ Nàìjíríà constitution tá à ń lò náà ni wípé àyè tí constitution fi gba àwọn olórí wa òun ni President Obasanjo ni wọ́n ń gbìyànjú láti ṣàlàyé agbára tí constitution wa fún àwọn olórí wa tí wọ́n jẹ́ ìjọba. Òun ni Former President Olusegun Obasanjo tí wọ́n ń gbìyànjú láti ṣàlàyé. Ṣùgbọ́n awuyewuye wa ń lọ, àwọn kan wá ń sọ wípé báwo ni Former President Olusegun Obasanjo ṣe máa sọ ọ̀rọ̀ báyìí sí àwọn kábíyèsí wa tó dẹ̀ jẹ́ wípé Yorùbá náà làwọn náà. Tá bá ní ká wò ó sọ́tún ká wò ó sósì, ṣe rí ilẹ̀ Yorùbá kò yàtọ̀ sí ilẹ̀ míì ní ilẹ̀ Nàìjíríà. Nǹkan tí mo ń gbìyànjú láti sọ ni wípé òfin tó de ilẹ̀ Yorùbá náà ló de ilẹ̀ míì. Ṣùgbọ́n tá bá ní ká fi tilé wò ó, a máa rí wípé àwọn tó ń sọ̀rọ̀ náà wípé bóyá kò yẹ kí Former President Olusegun Obasanjo kí wọ́n ṣe bẹ́ẹ̀ pàṣẹ fún àwọn tó jẹ́ aláṣẹ ìbílẹ̀ wa. Àwa lè pè wọ́n ní aláṣẹ ìbílẹ̀, àwọn tó jẹ́ kábíyèsí wa, because ní ilẹ̀ Yorùbá a bọ̀wọ̀ fún àwọn ọba wa lọ́pọ̀lọpọ̀ tá a pè ní orí adé. Ṣùgbọ́n agbára tí constitution fún president àbí governor kò ń ṣe agbára kékeré o lórí àwọn ọba wa. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n sọ wípé
governor, sitting governor ó ní agbára púpọ̀ lórí ọba ìlú, ọba tó bá jẹ́ state tí governor náà bá wà, nítorí pé governor ó gbọ́dọ̀ mọ̀ sí bí wọ́n ṣe fi ọba jẹ, governor ó lè yọ ọba nípò, so a lè fi ojú bí a ṣe wà nígbà ìwáṣẹ̀ a lè fi wo ọ̀rọ̀ yìí, nítorí òfin ìgbàlódé ni à ń lò ní ilẹ̀ Nàìjíríà. Òfin ìgbàlódé kò ń ṣe òfin ìṣẹ̀ǹbáyé, kò ń ṣe òfin ìṣẹ̀ǹbáyé ni à ń lò. Ṣàmì pé a ti sọ tẹ́lẹ̀ náà pé tí ọba kan, nítorí àwọn èèyàn kan wà tó yẹ pé wọ́n fẹ́ kí ọba máa gbé àwọn ìgbésẹ̀ kan, bóyá pé kí ọba kàn pàṣẹ àbí kó bá gbé ìgbésẹ̀ kan àbí kó bá sọ pé báyìí ni mo ṣe fẹ́ ṣe nǹkan mi. Tí ọba tó bá ṣe bẹ́ẹ̀ tí ò fi ti òfin sí, tí ò fi constitution sí, ẹ má yẹ kí n tàn yín o, ìjọba ló máa dá sí ọ̀rọ̀ náà, ìjọba ló máa pàṣẹ nǹkan tó yẹ kí ọba náà ṣe. Ìdí nìyí tó jẹ́ pé ọba nílẹ̀ Yorùbá àwọn náà mọ bí wọ́n ṣe ń fi ọgbọ́n orí àti làákàyè tó dánmọ́rán láti fi bá ìjọba ṣe papọ̀. Àwa ò lè sọ wípé former president Obasanjo nǹkan tó ń ṣe, àwa ò lè sọ wípé ó kù díẹ̀ káàtó, ṣùgbọ́n àwa kàn lè sọ wípé bí àwa Yorùbá ṣe wà, àwa Yorùbá a lè máa wò wípé bóyá ó yẹ kí bàbá kan bá wa fi pẹ̀lẹ́ kan bá wa fi sọ fún àwọn kábíyèsí wa, nítorí ilé ni a ti ń kó ẹ̀ṣọ́ ròde. Ṣùgbọ́n tó bá yẹ pé ní nǹkan míì tí ẹ fẹ́ sọ, bóyá ó ní àwọn bí ẹ ṣe rò, bí ẹ ṣe èròǹgbà ọkàn yín nínú fídíò tí mo play yìí, ẹ̀yin náà ẹ lè dá sí, kẹ́ bá wa dá sí, kẹ́ bá wa sọ sínú comment. Àwọn míì náà fẹ́ kẹ́kọ̀ọ́ látara yín. Mi ò ní rí sọ jù báyìí lọ. Ẹ ṣé gan fún ìfẹ́ tẹ́ fi ń bá wa lò láti máa wo àwọn fídíòs wa, fún ìfẹ́ tẹ́ fi ń bá wa lò láti máa ṣọwọ́ sí wa. Ẹ jọ̀ọ́ ẹni tó bá fẹ́ darapọ̀ mọ́ wa láti jẹ́ lára àwọn members wa lórí platform yìí, ẹ jọ̀ọ́ ẹ bá wa kílíkì join button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí láti darapọ̀ mọ́ wa. Ọ̀nà tí ẹ lè máa fi ràn wá lọ́wọ́ nìyí láti lè máa ṣe ètò lóòrèkóòrè. Ẹ ṣeun gan. Thank you very much and get a better life.